قال رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي واجعل لي وزيرا من اهلي هارون اخي اشدد به بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم الف لام ميم adupe lodo olorun oba alhamdulillah gbogbo en to lo n ba sore fun ko to ba wa dupe na le kan si alhamdulillah eni to ba tu ku ore ti n bere lodo olorun ko ba wa we lawa ni ope na jale wi pe alhamdulillah adupe lodo olorun adupe lodo oba tin se ramadan na tin se ni rorun fun wa gbogbo awon ti won ti lo ta ma n sadua fun olorun ba ke won be lateri baba sheikh adam be lateri baba sheikh adam baba agbalgido ma baba wa agbalgido ma بابا مولانا نكيب الأشراف بابا مولانا نكيب الأشراف مولانا أمير الجيش مولانا أمير الجيش بابا خليفة وشجابا بابا خليفة وشجابا بابا أسد الأسودي بابا أسد الأسودي بابا عبد اللطيف الكبري بابا عبد اللطيف الكبري بابا نيكولو بابا نيكولو بابا كوكو بيري بابا كوكو بيري بابا مجاهد الدين اوفي ديري بابا مفتي الاول الشيخ محمد كمال الدين حبيب الله الادبي بابا الشيخ محمد كمال الدين الادبي اللهم بارك بوبو اللهم بارك بارك budo sile awon ta budo sile to bi se te ba wa lo ninu ni awon ni won jagun esin won jagun islam awon ta jagun islam o le ninu ni nijo ti o sifanu lojo ti o sifanu
depo ayodayin ti won fi soju egbo ti nkan ba san won ni bi tolorun ba keke ba san won tori tolorun ti o si arandai ti o si spirit ti ban fi si awon ni won se wahala re kale beyin o ba re ni gbawe fun lana ohun oni ma josan loni ko ma dupe lodo olorun leri ore beyin o ba re ni gbawe fun yan lana ko ni gaye jokole leni lati ma dupe li anna dunya salafun wa deynun o ile aye ta wa bi ale joni salafun ai awon ta won tana se ohun ni won fi pamọ won ko yada re fun wa ohun lo wa dide inu tọlọrun san fa wa loni gara su fa akalna ebese ta le igbogbo daada ati fa gole awon to ti lo lana ohun ni awon mo wa mo ko o ti de gbese ta awon mo ko le ninni ohun ni erire ti gbogbo ata nje awon agbalagba yi ni ọlọrun ba salekun ke won amin Qur'ani ababe momo lo ibi ti o ti ka Qur'ani ayimo yosu lo mo lo nbe ko to le ye awon re pada lati bi ka Qur'ani ayimo yosu lo ma lo lo nbe ko to le ye awon ba re nigbati o si awon ipile ti won ti budosi ile kale nilu na won se wahala kan to ri Qur'ani keni ama awon ta wi won ti se wahala kale nilu wa nibi debi pe baba momo lo le kewu koni pe koni ju yo si ma wi kewu lenu awon yin un ni won se wahala re kale ewa baba alamatu sudan asheikh adam abdallah alori ewo yi ofa ti won gba sara nitori dirasa nizomi ewo aduwo ofa tan gba sara lati da ile kewu kale ewo aduru wahala ewo aduru mihan wa kam min mashaqati lakaitahum ewo aduru nti won face ewo aduru nto face won nitori ko ni le ri bi tin ri fawa yi ni Allah ma saba ke gbogbo won بسم الله كل والله بسم الله الرحمن الرحيم الله احد الله صمد لم يكن له كفوا احد gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù láyé wọn àwọn tó ṣẹ́kù láyé wọn àwọn tá a mà àtàwọn tá a mà ọlọ́run bá ṣàlékún dáadáa wọn ọlọ́run bá ṣàlékún dáadáa wọn bismillah inna atayna bismillah inna atayna bismillah inna atayna inna atayna bismillah inna atayna bismillah inna atayna níbi tá a bá kéwu adé lónìí lánàá gbogbo àwọn agbọ́ wa sí lọ́kùnrin lóbìnrin ọlọ́run mọ́sá san wá lẹ́sàn án rè láda ti ń bẹ níbi àlẹ́dínà yẹ sítẹ́mì òun nà díkìrọ̀ àlẹ́dínà yẹ sítẹ́mì òun nà lọ́kọ́ òun nà báyẹ̀ tẹ́mì òun nà àhásà nà òun nà àìgà lẹ́dínà àdà òun gbígbọ́ àti láàdá títọ́ àwa ẹni tí ń tọ Qur'ani láàdá ni lérí ara fi kọ̀ọ̀kan yóò mọ gba láàdá mẹ́wàá mẹ́wàá ẹni tí tún wá ń gbọ́ ńkà ìtún ń gbọ́ ẹwà dúró bí láàdá rẹ̀ ó ṣe pọ̀ tó gbogbo wa ọlọ́mọsà san wá lẹ́sàn-án rẹ̀ gbogbo àwọn tí wọ́n ń wò wá live gbogbo àwọn tó ń wò wá live àtàwọn tí wọn tó ń ṣe ààrẹ wọn ń ṣe ààrẹ wọn ń ṣe ààrẹ nítorí tọlọrun tí ẹ ṣe pọwọ kala fún wọn àmọ ọrọ ọlọrun ni wọn ń ṣe à ọlọrun bá wa ṣe à orin tiwọn náà débi tọlọrun ó ti ṣe orin náà fún wọn ọlọrun bá wa ṣe à orin wọn débi tọlọrun ó ti ṣe.
agbarko la la ko la won tin te like ko la atawon te like atawon tan te love ko la won love wọ́n láwọn lọ́ọ̀fù alukùránì oore táwọn náà lọ́ọ̀fù ọlọ́mọ́sà bá wa tarí ẹ̀ sáwọn náà níbi tá a bá tafsiri wa dérànà bàbá maulana habibullah adam abdallah alórí ọlọ́mọ́ ṣàlékún àláfíà wọn bismillah ilá fi kúrẹ́ ṣàtàláwù bismillah rahman rahim di ilá fi kúrẹ́ ṣe lana abara wa soro nipa kini sababu nusuli suratul baqara asoro to po lori e lana ibita ti be gboro olohun wa loni ohun ni bi awon uruful muqatta'a tolohun bi bere suratul baqara ke se gbogbo suwarul qur'an lolohun bere pelu awon arafi awon sura tolohun ba bere pelu awon arafi yin yo ma ja si pe awon sura mi ni ewo sababu nuzuli suratul baqara ewo awon omo israel ewo nti won se folohun ewo nti won se fa nabi musa sallallahu alaihi wasallam to fi wa di pe won mere ki la won fi tanran ẹni tó kú táwọn ó fi mà sírí ẹni tó pẹ ẹni tó kú kí làwọn fi tẹ́ran gbogbo ẹsẹ̀ táwọn wọnú ẹ̀ ànẹ́bì musa lọ́lọ́run ní ń wí fún yí wípé màálù ni ẹ pa wọ́n tún ní máláwù nù ha nabi musa leyin gba tolorun ti ni esa lo pa malu e lo pa malu la nabi fi se ta'vir fo muslimi wi pe e ma ma bere question pupo lodo awon afa yin lodo awon anabi yin nitori pe ohun lo ko ipa run sábàbí òun ni wọ́n fi sọ súrẹ́tù lìbákọ́rà ní súrẹ́tù lìbákọ́rà àti àlùbáríkà bàbá rẹ̀ tó gbé àdéhùn pẹ̀lú ọlọ́run ó ní ní ìsàwòdì òkàyà ọ̀lọ́ ó ní mo gbé àdéhùn pẹ̀lú ọlọ́run pẹ̀lú ọmọ mi òpó ńlọ tí mo fi lẹ̀ àti ìyàwó mi bá mójútó wọn àti màálù kan tí mo fi ilẹ̀ nítorí pé jẹ́ rọ́jò ló ń sọ́lẹ̀ ọlọ́run wá dá orin náà padà ọ̀dọ́ ọmọ náà wọ́n ti wá padà ra màálù tó wá ní màálù yìí ìnígbowó kí wọ́n yọ àwọn màálù yìí eye góòlù tó bá kún àwọ̀ náà òun ni tó wọ́n gbà lọ́wọ́ yín albarka rere asepamọ
ti baba re to bo lohun dowo po to je po lohun lo gbade hun pelu e o fi nkan pa mo sodo olohun ni afawa gba afawa ahmad ibn ambala in ahababta an yaduma Allah lak ala ma tuhibbu fadum lahu ala ma yuhibbu Allah wani in hababta to ba wo to ba fe iru ore tolohun se fun ekunrin re yi olohun ni o dajo si lodo bo ba dajo so olohun lodo ojo to ba ko iye to da ko loko olohun o ko fun oju n to da lo tí wọn ní a bá fẹ́ kọ́ lọ́hún ṣe bẹ́ẹ̀ fún ọ gbogbo ń tọ́ lọ́hún ní a má dé díẹ̀ dínásí ọlọ́hún ni ó bá dòwò pọ̀ lọ́lọ́hún fi wá ń sọ nínú bẹ̀rẹ̀ súra náà wípé alif láàmín dálíkà lìkítà àbúlá ara ìbá fi ìhúdà lẹ́lẹ̀ mọ́ tẹ́kẹ́ bákọ́rà afáwa ibnu arabi wọ́n ní gbogbo àṣẹ tọ́lọ̀hún pa nínú súra tùlì bákọ́rà ń jẹ́ ọgọ́ ẹgbẹ̀rún kan 1000 àwọn ṣe tọ́lọ̀hún pa láṣẹ nínú súra tùlì bákọ́rà ẹgbẹ̀rún kan ni gbogbo àṣẹ tọ́lọ̀hún pa pa pé ṣe ṣe dédé 1000 àṣẹ tọ́lọ̀hún pa pa nínú súra tùlì bákọ́rà gbogbo afara ibnu arabi gbogbo mase tọ́lọ̀ ń kọ̀ fún wa nínú súratul bakara òun náà ń jẹ́ ẹgbẹ̀rún kan gbogbo mase tọ́lọ̀ ọba hana rẹ̀ fún wa nínú súratul bakara òun náà ṣe déédé ẹgbẹ̀rún kan ó di mélòó méjì ó di ẹgbẹ̀rún méjì àṣẹ ọlọ́run àwọn òfin irun òfin ni òfin àwẹ̀ òfin ni òfin ají òfin ni òfin káwẹ̀ jẹ́nẹ́bà òfin ni gbogbo àwọn òfin tọ́lọ́hún ṣe nínú súra tòlì bákọ́rà èyí hun náà ẹgbẹ̀rún kan ni. gbogbo òfin tọ́lọ́hún bá ṣe nínú àkùá nínú súra tòlì bákọ́rà òun náà ṣe déédé ẹgbẹ̀rún kan. bẹ́ẹ̀ ni àwọn ìtàn àwọn ìrún tó ti kọjá nípa àwọn tó ti lọ àwọn bani israila àwọn ìjọ adàlú wúlá àtàwọn ìjọ bẹ́ẹ̀ tọ́lọ́hún fún wa nírò nínú súra tùlì bákọ́rà ẹgbẹ̀rún kan ni. gbogbo àwọn ìtàn tọ́lọ́hún bá mú wá pa àwọn tó ti kọjá lọ òun náà ṣe déédé ẹgbẹ̀rún kan ní àkùránù súra tùlì bákọ́rà. المتوالي شعراوي رحمه الله awon so pe alif awon harifun muqatta alif lam mim awon ni allah ya'lamu bi muradi bi zalika won ni be ni lodo ta won be ko lodo ta won awon ko won ni be ni won ni be ni awon ti won ro be ti won so be awon ta wo be ta so be nitori alqurani enikan o le tu gege bọlọhun ti fe gan eniko le tu alqurani bọlọhun ba se gbe wa li'an al-umura bi maqasidha nitori pe eni ti n sọrọ eni to lọrọ lo mọ di tohun fi sọ ko eyin te n gbọ
kò sí bẹ́ẹ̀ ti lè mọ̀ tó ẹ̀ lè mọ̀ tó ẹni tí ń sọ̀rọ̀ gan. Èyí ò lè mọ̀ ìwọ ń bẹ́ẹ̀ ni tí ń sọ̀rọ̀. Ọba tó dé wa tó tóbi ju gbogbo nǹkan lọ ló wá ní ọ̀rọ̀ táǹkà yìí ló wá sọ pé alif lam mim àwọn àfa wọn máa ń mú oríṣiríṣi ìtumọ̀ wá bẹ́ẹ̀ àmọ́ èyí tó ga jù lọ́dọ̀ àwọn àfa tó sì wà ṣe húrú jù òun ni wípé allahu ya alamu bi muradi ibi dhalika. Sàràwí àwọn wá ní alifu yẹn àti lam àti mim wọn ló nítumọ̀ wọn ní ìtumọ̀ tọ̀dọ̀ táwọn ni pé ìgbà táwọn ń ka Kùránì lọ lẹ́ànà àtẹ̀síìrì sàhíhà àlẹ́dì yòfàṣẹ̀rò bàgbọ́ òǹbà ọ ní tẹ̀síìrì tó farabalẹ̀ tó sì níye lórí ta lè sọ pé yẹn ń tú Kùránì òun ni Kùránì tó fi ayálu Kùránì mi tú olóhùn wá rí ṣákìlù alifu láàmì níbi àwọn súwárù Kùránì mi mọ́tàlẹ̀n inú súrẹ́tù ìṣọ́ra àti súrẹ́tù fíìl olóhùn fi bẹ̀rẹ̀ rẹ̀ wípé alamutara kẹ́yífà alif lam mim tẹ́ẹ̀ bá sì wo pípé alif ẹ̀rí wípé ẹ̀rí pé sukun òun ló gbẹ̀yìn pípé alif lam sukun ìpè sukun òun náà látúpè mim ìpè sukun látúpè òun wá sọ pé alamutara kẹ́yífà tọ́lọ́hun sọ nínú súrẹ́tù fi nìyẹn ó ní ìtumọ̀ rẹ̀ a mọ̀ wá síbi àwọn nǹkan jazimu àwọn nǹkan tọ́lọ̀ ń bá fẹ́ sọ àwọn ọ̀rọ̀ tó tóbi ń bẹ̀. Ṣèrá ọlá tó bá ń bẹ̀ tọ́lọ́hún fi irú ṣákìlú yẹn àkàn pé òun ní àwọn àṣe òun ní mọ̀kọ́tọ̀ àní a pè òun papọ̀ àmọ́ ṣákìlú kan náà ni wọ́n òun sọ wípé ìtumọ̀ rẹ̀ a mọ̀ wá síbi bọ́lọ́hún ti tú alámútàlà kẹ́yífà àti alámúná ṣèrá afọ àwọn mọtàwálì sàràwì náwí bẹ àmọ àgìlábíyá rẹ èyí tó ga jù nínú ẹ ni pé allahu ya alamu bi muradi bi zalika. Tẹ̀lé lẹ́ẹ̀kan náà ó wá gbé ìṣára wa ó ní dhalika alkitabu Kùránì tí ń bẹ lọ́wọ́ wa yìí lọ́lọ́run bí ń sọ níbòmíì wípé lọ́wọ́ anzalna hadhal qur'ana ala jabalin láàrọ̀ ka ìtawò káṣí àmútasọ̀ di àwọn mẹ́nà káṣí àti ìlà. Kìtàbù alukùránì ta gbé lọ́wọ́ yìí. Ọlọ́run ní lára ibà fi ìhù dáhùn. Lára ibà fi ìhù dáhùn.
bi gbogbo aye ni bere kan inu awon uzoma awon uzoma uzoma udunia ti won je awon jahabiza ti won je awon ogunna gbongbo ti won ti lo ti won ma alquran to da won loju ati awon ti won ma iwe te gba professor ni bi iwe inu awon mejeji zikiro awon wo lo gaju ninu awon mejeji Allah eri wi pe zikiro awon ti mo ma alqurani ohun lo gaju ni otando ni Allah awon ti won gba professor ni bi iwe atawon lawyer atawon adajo baba dodo awon afa alqurani won tun wo le fun won ki lo je wo le zalikal kitabu zalikal kitabu la e ba n pariwo Olorun pe Allahu Akbar nitori pe gbogbo kan sutu saye ko si huda nbe gbogbo n ti o fe fo won ni won ko sibe Alukurani ohun ni baba se wa alimi Sheu ohun ni won gbe ni sifu tafsiru jalaile ni wa silu lorin nigba ti won de won ba won afa ti kewu nbe lara ti won na kewu ti nbe lara won afa ti won ba awon na ilaji jalaile ni nbe lodo won Allah baba se wa alimi iri ajo won ibi yi ko lo ti bere lo je ma so pe li kulli insanin najihin fi ayatihi lahu qissatun muta'allimatun yahkiha Allah gbogbo eni to be debi ti nlo laye o kokko debi to fe Allah to ba rin ona gallop o le rin ona to smooth to ba fe gba ball o ti koko se warming up ni outside field lo fi wo iri field lo fi ri ball gba baba se wa alimi nigba ti won de lo rin ile koko dagun won wa se irin ajo mi lo lu mi nigba ti won de be won gba won lalejo fa ba wa yudayifuhuma Allah tolon so nu suratul kafi hun eh won gba se wa alimi lalejo se wa alimi wa rajo ko ni bi egbe giri won wa n ka alqurani nbe o wa di lale won sun ta majuma nitori e iwo to ba ra won to wa oke to da fun to wa n so pe olohun je kaye mi ri baye won ti ri adawo ti won pass through ki won to debi ti won de ohun so toro ko oniru adawo ohun se wa alimi wa suta pelu alqurani o di ni aro se wa alimi wa ri omo okunrin kekere kan to ti balaga iwa rin bi eni to ti majina to bugi je Allah se alimi wa pe pe ya hada ta'al o si da won lohun inu kalama kanu tori won lomo yi were re lagbara debi pe ki da yan lohun o wa da se wa alimi lohun o dodo won o ba ni se iwo lo nsi ere ni abi were ni nsi o wa lo nsi wini abi wini nsi o ọmọ náà ni wọn ń sọ fún ṣe wàá límì pé òun lòun ń sinwin òun lòun ń sinwin bí ìwé èrè tí ò mọ ti sọ òun kàn sọ tẹnu rẹ bá ní ṣe wàá límì wọn ń sọ fún ọmọ òun pé àbáríkà kùránì tí ń ké yìí o ò sì sinwin mọ látò nínà o tó sinwin mọ látò nínà alágbèkà kùránì lọlọrun yìí láti ilà ilà الذي
الذي أباو أن يضيف الشيخ تيوه با شيخ علي ملالجو ما با جادي وا إيوه ما با يني إيوه تيوه أنا ما بيري بيتا تيوه انتولون راوانو انتولون راوانو إلو فا يرون ري إما بيرون ويري تماري شيخ علي مني إلو فا يسي واسو تتون فون إيوه فون كتون يا ويري ما كيف سوالي من في بيانه نجانا ذلك الكتاب لا ريب فيه هدى القران يما تنكا انو اني تي او سيري ري تري بو ني غبن ري ني او وا با نتو كان به ذلك الكتاب لا ريب فيه ايو به كافي ما باتاكي بي قران تا به ما ذلك الكتاب ذلك الكتاب لا Kurani ni won pejo ni won ke fun o leri soro re o to wa ni afa se ko tu si kini kan te fun mi ni o se n te fun mi won fun won fun o la Qurani pe ko mo ke ko mo sa losa ati lorun o to wa ni se ko tu ku kini kan ni gbogbo wa kullu shay'in si wal Qur'an khusran o tu wa di wi pe awon sahabi annabi wa muhammad sallallahu alaihi wasallam won travel annabi o tele won lo won wa de travel ti won lo won o gba won lalejo won la yi gba lejo yin ayin won wa lo sun le eran kan awon sahabi annabi kile da yoruba annabi baba yo bo annabi dada ibaluje aye wa yo ko nbe lonu oba sun le eran ngba ti o di aro gbogbo oluwa ro ah kilo de weji ni asiko ni lu yin ni won na ma ji nkan sele majuma ni kilo sele won ni omo oba to jare mo akeke to ti ye eyin sinu o san je gbogbo nkan ni gbogbo aporo ti won mo laye na lo itun iwan dudu si nje ra si afai mo ko mo yi mo ku ah ah awon sahabi annabi yi ba gbo won ni e mo so nbe ah awon ta awon ti won fun ni labari wa wo gbe ah eyin yi eyin te la sun le ara yi le ayo mo le ara oba oba mu debe pelu awon mu won debe pelu aniyan pe to e fon le jabalu be ni ngba ti won debe oba boba oba oju re ti kore lowo omo na won na ti mi gule gule bi eni ti npo ka ku oba ni sele fu alaye kawi o ko olohun si oni o ko olohun olohun wo a o ni robba muhammad sallallahu alaihi wasallam o lo olohun wa nabi sallallahu alaihi wasallam ni oda e wi si oba sumo be kilo wi si be bismillahir rahmanir rahim allah o wi ta o ba dide soke gbogbo oro akekeun o si fun jade lesi omo un le kan na ga ninu ohun ta fi mo pataki alqur'ani zalika alkitab qur'ani una la mu lo lohun fun wa ni nbe laarin wa yi
òun la kàkó mọ́ àwa ń dàmú. Wẹ́n ni òun la kàkó mọ́ àwa ń dàmú à ń sálọ bò mí. Àwa ń sálọ bí tí ò sọ́lọ̀ ń bẹ̀. À ń sálọ bí tí ò sọ́lọ̀ ọba ń bẹ̀. Ẹ dákun olóògùn kan fún mi láyé tó jẹ́ pé oògùn òun ló wá ṣeéṣeéṣe tó kọ yóò fi parẹ́. Alukura ni lèyẹ máa ń dì mọ́ ló kọ yóò fi ní parẹ́. Alukura ni lèyẹ ń dì mọ́ ló kọ níbi parẹ́. Mo ọba ń wọ́wọ́ nínú Kùránì ni tó o bá ń wọ́ ọmọ nínú Kùránì ni tó o bá ń wọ́ ọlá nínú Kùránì ni tó o bá ń wọ́ pọ̀ nínú Kùránì ni gbogbo eréire téèyàn máa ṣe láyé nínú Kùránì ló wà. Afawa Ahmadu Buna Ambala nínú wa lọ́dún náà ọmọ kan bá mọ́ jiná ó ya wèrè àlìjẹ̀nú kó sí la kókó lẹ́gẹ̀ ìwà ń bugi jẹ ní ti bíbù jẹ ti èyí tó ya wèrè wèrè tiẹ̀ tó ya wèrè ó tún wèrè rẹ̀ ó tún wá ya wèrè sínú. Wèrè gbé nǹkan wù. Wèrè olóyún. Wèrè olóyún. Ṣàgbẹ́gbẹ́ òun ti ń sinwin lọ́mọ inú rẹ̀ ẹnu tún máa sinwin. Irú wèrè òun ni. Wọ́n pariwo lọ́dọ̀ àfáàwá Ahmadu Buna Ambala. Ìyá Sheikh ẹ sànú wà ọmọ yìí wèrè rẹ̀ yìí ti gbẹ́ ni ó ti gbé pílò. Bó o láti ṣe afa Ahmadu Buna Ambala ó wá ní ìní lọ Allahu Akbar ó ní ìní lọ àwọn ẹni ọlọ́run bẹ tí wọ́n bù áyà tó o bá rí àlùbáríkà wọn tó o fojú kàn wọ́n tí wọ́n bá ṣàdúrà fún ọ. Ọkùnrin kan bẹ wọ́n pè ní dá ìyẹ́tù kẹlìbí rọ́jòlù sọ̀lẹ̀ kèétí ìdáyé anábì wa ń sọ fún sẹ́yìnà umar ipe tọ́lọ̀ ń bá ní kó bọ́ ọ láyé tèmi anábì bá kú tán wà á lọ lọ bá a pé kó ṣàdúrà fún ọ nítorí gbogbo àdúrà tó bá ṣe fún ọ yóò ṣe. Àwọn ènìyàn ọlọ́run tàrà ń bẹ kéèyàn mú mi lẹ́lẹ́kùn rẹ̀ irú àwọn tó bá pàdé nínú àwọn àáfàá tí wọ́n jẹ́ àáfàá tí ò sí gbígbàdúrà lára wọn wọ́n jẹ́nẹraláìsì wọn má wọn àáfàá mi. Má kó wọn papọ̀ ìgbé bákan náà ló gba àwọn àáfàá wọn náà ṣe rí. Ìwọ àáfàá wọn wá ń bú ọ ẹnìkan bú ọ lórí social media ó wá ní nǹkan ó ṣe nǹkan ó wá ṣe ó yẹ káfà ń wọlé kó mọ jáde mọ láyé. Ìwọ àáfàá kíré tán ń bá ìgò ọtí tán ń bà lápò rẹ. Wọ́n bú ọ lórí social media wa ni a wà wọlé nísìn a wà nǹkan ó ṣe nǹkan ó sì ṣe ó ń tọ̀ ọ́n ìwọ àáfàá ọ̀hún kò yẹ kó jáde láyé mọ́. Kò yẹ kó jáde mọ́. Àbáwọ̀ Ahmadu Buna Ambala wọ́n á ní ìní lọ sọ́dọ̀ ọmọ tán ló ya wèrè yìí tájìdẹ̀ ló kó sí la wọ́n wá wọ wọ́n yọ bàtà ẹsẹ̀ ọ̀tún wọn tí wọ́n máa ń wọ̀ bàtà wọ́n wá gbé fúkàn nínú ọmọ kéwu wọn wọ́n wá ní kó mú un lọ ọ̀dọ̀ ọmọ tó ya wèrè yìí tó bá wá débẹ̀ kó sọ pé bàtà àfa Ahmadu Buna Ambala ni mo mú wá yìí ìwọ àlìjẹ̀nú tó ń bẹ lára ọmọ tí ń bugijẹ yìí jáde nísìnyí pẹ̀lú ògùn ọlọ́run. Jáde kó sì máa bugijẹ mọ́ dépò tó mú yẹn jẹ. Ọmọ kéwu ni wọ́n fi rán bàtà. Bàtà fà tó máa Alkùránì tó máa gbọ́dọ̀ Alkùránì. Kéèyàn là jura wa lọ. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Àwa tápà máa sọ pé ìza gẹ́mìngẹ́zà ìyẹn ju èèyàn lọ. Àwọn míì ń bẹ tọ́lọ̀ tó bá bínú nísìn gbogbo tó dánú àlámọ̀rí yìí ó sì máa bàjẹ́. Tí wọ́n bá sì ń yọnu síyàn gbogbo tí ò da nínú ayé rẹ̀ ó sì máa dà. Àfàwọ̀ Ahmadu Buna Ambala bàtà ẹsẹ̀ ọ̀tún ni wọ́n fún ọmọ kéwu pé lọ́nà sí. Ìwò kọ́ ló fún un bàtà ló fún un bàtà fà tó mú kọ́ ọlọ́run tó mú un. Àlìjẹ̀nú
iwa nsoro lati nu omo ti mbugije yi pe launa ti e ba si ola se wa Ahmadu bin Hanbala to fi bata ran ti mo fi jade nu omo yi koda bo ba ni a jade kuro ni gogo olu yi a jade kuro nbe nitori pe Al-Qur'an ni fi sise ko gbara ti nkankan to ju Al-Qur'an lo peju e ta mu ayi ta lo jo won ninu awa ta seku afa wa Ahmadu bin Hanbala wa ku odi Allah ta'ala anu gbogbo en to ba wi be hun no ni sanku ke yan ma sadu afa won ni Olorun yin ma bi ke fun yan ni gbogbo n ta nle nu aye wa ta ba wala se wa Ahmadu bin Hanbala ta n soro won yi Olorun ma saja ma ba lati sin Aba Ahmadu bin Hanbala wa ku nigba ti won ku o to bi odun bi merin si marun leyin igba ti se wu ku tan omo kewu yi wa toju bata yi pamo ohun na ma fi se karama ba fa ohun ti se Allah o wa di pe ngba to todun meta ti afa ku tan won wa ran ni wa ile odo afa wi pe omo josi ti afa wa Ahmadu bin Hanbala ni ke na bata si omo na tun ti ya were pada alijanu tun ko sinu pada omo na ti ya were wo omo ke wu wona ni won ran wa njo na dakun bafa re ti se njo na ama ko gbe kale fun omo won ni abe ni won gbe kale fun won gbe kale fun wa o se ta won ta na won gbe lo won gbe kale fun wa bi ti se ni olopo opo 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 odo wa lo ku si e wi be fun won njo na ara ni ara a mo boyo po boyo boya ko po boyo kere boyo kere abi ko kere a mo boyo po abo puo a mo se gbe o po o puo e gbo jo ara won o ba mu omo leyin won na ba rin bayi e ma won ti won je nkankan to je pe àwọn èèyàn ma wá wò wọn bíi pé wọn jẹ nǹkan wọn pọ láyé tá a wà ń bẹ yìí àwọn fake people tí wọn live fake life ẹ rí wọn ní sùúrà àwọn àfa lẹyìn sú mílíọnù wọn ò sínú àwọn àfa wàláhì láàdì àwọn adé bí ọdọ ọmọ tó ya wèrè yìí ó sì ti mú bàtà àfa rẹ lọwọ ló bá nínú bàtà àwọn sí ọmọ wọn. Oya ya ola afa mi Ahmadu bin Hanbala oya wa alijanu ijade alijanu mo pa se jade alijanu ni to ba dake enu re abeni re da mu e ko la ba mi ori mo ba dake ase da ma ba re fi pa la to ba tu repeat oro un in si yawo na ni were yi ko sinu re in ni ko nu re dijo bin dal kiyama e ni ko nu re ko la yi ti da pa sinu re o ba wa alijanu bi egbe temi na ni tun invite wa bi party na gbogbo won je nu re won mu gbogbo kan na se nu re ah oni o mo wi pe ko to senu ko to senu gbin ko to senu pon mo ko ni gbe odun Allah wo ti le wu ki pon mo ko atayinu to awo ni wo ti wa le wu ki gbin ko mo kekere to ere ni afa re olubẹru Olorun ni nitori po bẹru Olorun lawa na fi bẹru re la fi ku onijo to pase pe ka ku iwo yo bẹru Olorun gbogbo iwa afa re owu obirin olobirin lo n ba sun aja won lo tun wa lako re yi amu kuziga o tun wa n gbe pamọ seyin gbọmọ ba fi ka mo lọwọ ohun lo po laye nisin àwọn tí wọn ò fi kùránì ṣiṣẹ mọ tó jẹ pé olúgbòhùn náà fi ń ṣiṣẹ
iwo to nfolugbo ohun sise to wa fe fi Quran bi Olorun abo fe fi se yanran loju awon ota Quran yo disappoint e gbogbo ingan te tin jata gbogbo ingo e ko pe yin pe gbogbo e ni o le ri fi pe nba to ti lu afose gbogbo e ti kayin banka oro yi بضبط الأصل في جميع الأبواب وبقبول الضعيف المفروض لا مفكو كابل كرا بضبط الأصل مفتي مفتي وامبي كي مفتي لما بي كي مفتي لما بي بضبط الأصل في جميع الأبواب وبقبول الفرع المخرج على الأصل إشتي عوان فا تنبلا ينسنسي to yato si awon ta ka yi ti won fi Quran dara yi tan ka oro won yi ti won na ba se fi won la ta kulli qadiza abati arbabuhu kullu ma sara ala darbi wasal wa biru ase ti Muhammad ibn Ambalapa fun ali jannu to fi sa lo iru ase ta won sahabi anna Muhammad pa sallallahu alaihi wasallam ni bi ti won ti gba won lalejo ti won fi wa ko eru ko eru wale ati ru ose ti baba wa se wa alimi ti ru lo ri wa yi ti won pa ti won le paru e to ba rin bi won ti rin won le paru e bo ba rin mo se rin to payo Olorun ama won to ni won pa oro Olorun ti won pa oro Al-Qur'an oro Anna Muhammad ti won wa gba oro afa wa so pe ohun ni won mu lowo ogunrin ko mbi to Olorun ogunrin ko mbi to Olorun so ta nabi so won an ta wa fa kan won ko si oro kankan to le sise te ba so fun won Olorun so pe koda bi e ba se Olorun so pe inna la wa malaikata yusalluna ala nabi ya ayu alladina amanu sallu won fe le pa ya won renu ko tan so be lenu pe ya to bi eni tolorun ba tori e da yato a gbodo pe nkeferi nitori pe al insanu yukhta to olorun bi so pe wa khayru khatta in at tawabin enu abi tawabun enu be lo fi pe ya nabi nu keferi nijo ti won wa loju ogun ogun to le ti won ti pa amsa radiyallahu ta'ala an amin annabi si ti so oro nipa amza o ni amza inu awon ti won wa aljanna lo wa ko de ni tara re ba tun kan o nto won o ni wona eni lo ni wona en ta re ba kan la inu amza la ilaha illallah bariko batnuhu o la inu amza nigba to wa la inu amza o wa yo edo nu amza jade anabi wa mere ngba ti won fun anabi ni ro binu anabi ti baje to yi pe so je so ge so fi edo amza senu ni so je ni sallallahu alaihi wasallam ahakalat min ashay so je ni so je do amza ni so je kankan be ni so je kankan be won wa so fun anabi pe la anabi wa so pe to ba ye po lo je ni bi edo amza ni o ti di ewo kina olohun jo obirin na jama jama e gbon tin so dalika alquran na la wa mu lele loni alquran na la ma se woli ma re nile kewu lawa baba mi o mo so pe afa e tin peju e n wese asiko wa ta ni mo lo gbogbo asiko aye re leri Quran ti o ni ko nbe ta ba ni o ti ye eja mo lo le re ni emi o lo le ibi Quran mo fe ku si bi Quran mo fe ku si ye gururu kama ye funa wa ta'muru faniya ya gururu kama ye funa tan ilewe ilewe ti o ju aye lo awa kama yafuna wa ta'muru faniya gbogbo nti o tan ilewe e wo wahala to nkaluku wa se ko de mi na membe o ba ti dasuba a ni sumo ko de lomi baba mi ni o we omo re
kọlẹ yo tu wo pampers fun nitori ilewe Qur'ani adorin adorin eyan ni dile babe ni dile ye ni o ko wa aljanna yi ti o wa ta wa ri ori re nbe layatul qiyama awa mun tetere iwe ti o ni nkankan ti o se fun wa ni waju olohun teyin o tun je ya bi o ba fi serere ohun la wa gbo la fun Allah e a ni we o da wa awa na kawe aka azima ama to daaji ni pe eje kalqurani to bi lemi wa se ba ti baba bo ba momo lo lewe ti won ni o mu 25000 wa to mo bo ti source fun to sanwo na ta ba ni o mu 2005 wa le ke wo mo to mo fi ran sesa wa fa allah ya gba sala ya ti join wa sanwo wa le ati won se yen ba ti won se yen albaraka ka ka qurani ka fi bi olohun o wa ku lara wa allahu akbar ah albaraka bi awon kan ti won je muslimi ta je afesinu ida ahabu ti won ba tin fera afa won abi awon ijo won eh mo ti le wu ki won ku sibi to po to won ni ri afa won o ba ma si aburu laye won o ni so amenu won le ti ma gbo pe awon kan se bidia awon kan se fuala awon kan se ifiala awon kan se istifuala enu won le ti ma gbo gbogbo e awon ti won wona enu won le ti gbo eni ti o wa aljanna enu won le ti gbo e wa ba nso fun won pe san mo ti o gbeyin aye ta won na awon ma to gbeyin aye ti won na gbogbo oko wa le ma gbo le so ta ma tun me wa alina wa ida aqadu tí wọ́n bá wá bínú tí wọ́n bá hẹ́ẹ̀tì yí bá ti wà nù mọ́sálásí yìí ọ̀gá pẹ́lú omi ń kọjá lọ ó gbọ́ pé mọ́sálásí àfàsàlá ti nìyí ní àwọn sún fínú èmi ò ní kírun bẹ́ẹ̀ ta ló sọ pé o pé bi tó ń lọ tó ti ń lọ kírun ta ló sọ pé ọpọlọ wọn ó gbà ìdá abúgọ̀dú ṣé gbogbo àwọn sálábù sọ́ọ̀lẹ̀ gbogbo àwọn tí a jogún wọn tí a ń ka tíra wọn ṣé bí wọ́n ti sẹ̀sìn wọn tí wọ́n láti bọ̀tánù làwọn ṣe yìí ṣé máa ń ṣe làwọn náà ṣe yìí náà ní kàlìkì dábùlà ráyí bá fi híhú dá الغيبي الذين يؤمنون بالغيب اوتي قراني تي او سيسه لارا اون تو في بي الله تورون ني كيله ف الذين يؤمنون بالغيب اون لا اون تي وان دون ني ما ني كورو تاني كان كو سي نبه الومي نبه تو با وانو يارا ري يو ما تا جيم ني yọ́n ma ta géèmù tẹ́fóònù ní gbogbo àwọn ps ps1 ps2 ps3 lẹ́lòmí gbà sínú ilé rẹ̀ ó gbà sí ní fóònù kò sí wá tòlìfẹ́ràgù kan láyé rẹ̀ tí ò ní play game tó bá dé mọ́sálásí níbi tó rí pé èèyàn pọ̀ sí kò ní bàjẹ́ mọ́ o yóò wá dúró àwọn tó bí mọ ẹmínà sẹńtọ ni wọn kí ni yóò máa wá dùn hàn yóò máa dá wọn dájú ọ àríwọ̀ pẹ̀lú ọlọ́run ò dá nínú ilé nínú kọ̀rọ̀ ó wá ń dohun níta rúgbà kọ́ọ̀rì ẹ̀nì wọ̀lùkùránù yẹ̀lánùhù mélòó mélòó ẹni tí ó máa dohun sálù kùránì tó jẹ́ pé kùránì ó sì máa sépè fún pé kò ní dáa fún ọ. àwọn òwò ni alẹ́dí ilẹ̀ yóò mínú débìlẹ̀ ibi. Yeah.
Kurani ti o si pe wa ti o bi abukata wa ti o yanju oro wa ohun lawo ti won ma ka ni koro yara tele kan ko ri won ti o ma duwa de gbangba wala mu yusirifu ala ma faalu won si tun ni seyanran wi pe a koda no ramadan yi qurani wa ti di meji la bayi ogun mo pari no ramadan won ni so koda bawo eyan ba mo wi pe won se ti won ba fi so jade fun won wi pe awon afa wa yi won mo ka qurani eye bayi ke se pe wo lo so won so won so iwa re debe won wa so nita won si mo sunku pe ha olohun kilo de la atiku ayati ibada ma dhuhara Allah o ni olohun kilo de tawo eni yi mo wi pe in gbe koro yara sekini yi tan fi wa mafiri mi nta kola ba ma ka aria aria wo woni yi olohun kan afa wa maliku bun dinan ni asiko wa ojo oro iyan mu gbogbo ilu orun mu gbogbo awon ma ara won gbona gbogbo kan daru awon afa oba agba na o ba invite gbogbo awon afa o ba ni gbogbo eyan afa e ba mbi olohun kojo ro gbogbo awon afa oni lawa ni awon afa oni oni awon afa ti teyin o ri teyin so pe awon sewu na de awon ni won ba gbogbo won ba de atawon ti won we lawa ni atawon ti sokoto won loke atawon ti sokoto won tole tan sa je afa nigba na gbogbo won ba mbi olohun tawon fauju kan ba wo masalasi oba ti won bi olohun tan won lo awon fauju mi o tun de won wa nse be lojojumo fun ojo meje ojo ro ojo wa la ilaha illallah gbogbo ni won ba lo si de bi awon ni sokoto fefe fe awon na arakunrin kan to je eyan dudu ohun awon masalasi afa awon maliku dinar ohun joko lambu kan omo ni omo ohun wa awon masalasi o wo yan yan o ri pe opo pila masalasi di afa awon maliku dinar omo yen o mo pe eyan kan wa masalasi lohun ba ora wole rajulun aswad eyan dudu ni o ba eni to ba si dudu nigba na eru ni o wole o ba yen na fila meji o yen na fila tan lo ba ni ya rabbi ya arhamar rahimin askin al-gaitha ya rabbi ya arhamar rahimin e meji lo wi eleke ta ti o wi bayi oju sama si change le kan na giri ko to di ide ko ni bi to joko ojo si bere afa malik budinari wa fata ajaba sheikh afa wa wu pe ah aduro awon afa lalalala ti won ti toro ojo lati bi ojo meje nile yi lawon afa ta npe la afa gidi tojo oro iru eyawo ni nbo lo ti wa aba malum bin dinar ojo si ti lo asko ta la mo pari to ba dola pelu ogbo olohun a mo gbo ibi ti tan yi pari si a o si le salama allah